ẹ̀fà bẹ̀kẹ́ bẹ̀ mí o. ẹ̀fà bẹ̀kẹ́ bẹ̀ mí o. Abọ́sẹ̀dé mi ẹ̀fà bẹ̀kẹ́ bẹ̀ mí o. Àbẹ̀kẹ́ o dákun mọ́ gbóhùn ẹnu mi enílé ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Abọ́sẹ̀dé dákun máa ṣe bí àwọn bàbá rẹ̀ ti ń ṣe. Ọmọọba late Ọlátúnjí Elépo àwọn tilẹ̀ Ògbómọ̀ṣọ́ tó ṣe bẹ́ẹ̀ tí ò sí ilé ayé mọ́. Abọ́sẹ̀dé o lẹ́ni gangan ní sọ́jọ́ bí ire òkú ayẹyẹ oríkà ọdún wọn máa kì í yọ nígbè ìjẹgbẹ́jọ ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété níbi wọ́n gbé ń jẹ kàkọ́ tó mú nǹkan yangan lé ọmọ àfogbójà bí èṣù ọ̀dàrà. Abọ́sẹ̀dé dákun máa bọ̀ lọ́dọ̀ mi ìsúnmọ́ nítorí ńlá mọ́ sí ẹni. Abọ́sẹ̀dé tí mo fẹ́ràn tí ń fẹ́ kó kú mọ́ lọ́wọ́. Màmá mi ẹ kú ayẹyẹ oríkà ọdún lẹ́ni gangan ní sọ́jọ́ bí tẹ̀yìn ẹ kú ayẹyẹ oríkà ọdún. Ọdọọdún la máa rí orógbó, ọdọọdún la ráwùsà, ọdọọdún lè rí abíyáyá so àdọ́ta. Àbẹ̀kẹ́ tí mo fẹ́ràn tí ń fẹ́ kó kú mọ́ lọ́wọ́. Ọmọọba late Ọlátúnjí o late Ọlátúnjí Elépo àwọn tilẹ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ gbóhùn ẹnu mi ibi tí bàbá rẹ̀ bá wà ilẹ̀ ẹ̀rẹ̀ ni. Abọ́sẹ̀dé Adédòkun o lẹ́ni gangan ní sọ́jọ́ bí tẹ̀yìn màmá mi dáadáa ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété níbi wọ́n gbé ń jẹ ká kọ́ tó mú nǹkan yangan lé ẹ̀yìn lọ́mọ àfogbójà bí èṣù ọ̀dàrà. Nígbà tó Ògbómọ̀ṣọ́ bá ṣe ohun tí ó ṣe tán bó lọ́gbọ́n lórí wọ́n ṣe béèrè lọ́mọ Ajílété bolúwéré wọ́n ṣe ní ogun jàjàjà kókó yín l'Ògbómọ̀ṣọ́ rí. Àbẹ̀kẹ́ dénú ọkọ rẹ̀ sí mi ẹ̀yin tẹ́ta tẹ́sàárín ọ̀dọ̀ ará bàrú nìyí ọmọ òjòlú gbẹ̀rin èrò bàrú nìyí ọmọ òjòlú jàpẹ́ ẹ̀yin lọ́mọ ògbórí ẹlẹ́mọ̀ọ́ṣọ́ tó gbogbo mọ̀ṣọ́ lọ́jọ́ ìjọ́sí. Ẹni ẹ bá rí ẹbí èèyàn tí ẹ bá mọ̀ kẹ́ béèrè wò tí sàmọ́dún ẹ máa sàmọ́dún nínú ayé. Orógbó ló ní ẹ máa gbó ẹ̀tọ́ ẹgbó kọrin kése nínú owó nínú ọlá nínú ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gbogbo. Ẹ wá ní kánjú kú ẹ ní fòṣì ló gbà ẹni ẹlẹ́ni ò wá nígbà ṣe tẹ̀yìn ṣe. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété dákun mọ́ gbóríkì lé bàbá rẹ̀. Màmá mi dúdú máa dán o dúdú máa dán rẹwà obìnrin takuntakun tí máa ń ṣiṣẹ́ akin. Ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété ẹ̀yin lọ́mọ Ògbómọ̀júgun ògbó ṣẹ́gi ògbó sùnwọ̀n máa jiyàn ògbó eré wọn jọ lẹ̀lẹ̀ ògbó lògbó àgbàdo tó yí padà tó dẹ́ ẹ̀kọ́ yangan ará bàrú nìyí ọmọ òjòlú gbẹ̀rin. Àbẹ̀kẹ́ o èrò bàrú nìyí ọmọ òjòlú jápẹ́ kókó bẹ́ẹ̀ gírí ó ti fọ́ létí bàrú lé àsọtán ni wọ́n yà wọ́n ń bora ará bàrú ọmọ òjòlú gbẹ̀rin èrò bàrú nìyí ọmọ òjòlú jápẹ́. Ikú nílé gbà yín lọ́wọ́ àwa ẹni kánjú kú ẹni fòṣì ló gbà. Màmá mi Àbẹ̀kẹ́ o ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe tẹ̀yìn ṣe lẹ́ni wọ́n máa kì í lọ sílé màmá ẹ̀yìn tó bá ṣe bí ṣe inú ilé màmá tó gbé bí yín lọ́mọ Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùn jùyọ ọmọ akéwùgbẹ́rú ọmọ àṣàdúrà gbọ́rẹ́ ọmọ ajífi kálámù dá wọn lẹ́ẹ̀kan àríṣe kọ́ńdúkọ́ńdú wọn yí lùlù lágbàjì kéwú ni wọ́n ń ké ọmọ ayídòpó láyà níjù ọmọ ẹgbìn ìrìn ọ̀tẹ̀ ẹni àfọ̀n jábàtàn nílọrin òkúkú kéra nílé màmá rẹ̀ ayídòpó láyà níjù ọmọ ẹgbìn ìrìn ọ̀tẹ̀ òpómúlérò ni wọ́n mọ́jà lẹ́ẹ̀kan. Abọ́sẹ̀dé o òpómúlérò ni mọ́jà lẹ́ẹ̀kan ìyẹn nínú ilé màmá rẹ̀ Ìlọrin ìlú wéríwọ́run ọmọ akéwùgbẹ́rú ọmọ àṣàdúrà gbọ́rẹ́ ọmọ ajífi kálámù dá wọn lẹ́ẹ̀kan àríṣe kọ́ńdúkọ́ńdú ẹ̀ wá ní kánjú kú ẹ̀ nítorí náwó sáré ọmọ
Abọ́sẹ̀dé tí mo fẹ́ràn tí ń fẹ́ kó kú mọ́ lọ́wọ́ ọdọọdún lámàríyàwó bí ìran ikọ́ bá lára ikọ́ bá jèrò. Happy birthday to you o. Nínú owó o, nínú ọlá o, àtàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gbogbo gbàgbọ́ wá nígbàrí ọwọ́ tẹ̀yìn dànù.